ẹyẹ lókun àlùkò ẹyẹ lọ́sà bẹ́ẹ̀ bá jòun gbé ẹ má má jòun gbé o ẹyẹ tí yẹ̀yìn tiẹ̀ sí gun omi àṣetán afẹ́ lọ wò eré ayé o. àsìkò ọwọ́ ti wá tó báyìí tí wọ́n sì gbadá lórí èṣù fún ọ. àwọn àfáà àwọn wòlíì àti babaláwo wọ́n ti múra wa báyìí o. wọ́n lájẹ nìyí. ọ̀gbẹ̀rì lásán ó ń pè yá yín ní àjẹ́. jọ kí ló tún ṣẹlẹ̀ èwo ni àwọn aláṣọ fún ṣe ń bí ṣe Jésù jíǹde lónìí. mi ò wá mọ̀ bóyá ànábì ti wá padà dé because kò yé mi. bó ṣe jẹun tán bí lọ́wọ́ yẹ̀wò lọ́lẹ̀ rèé sùn ó jẹun lọ́dọ̀ yín. ayé tóbi títí. òde tá à ń lọ owó tá a fẹ́ ná ń bẹ̀rẹ̀ àtòdì ọ̀run náà ti fi rán mi sí yín. tí ẹ bá ti fọwọ́ kan lórí báyìí pẹ̀lú owó nǹkan ti ṣe o. ta ló fẹ́ ṣòfò. àbí tí ń fẹ́ ta. gbogbo ẹni tí bá ń pè tí ń bá jẹ́ àjẹni àjẹni mi àjẹni ìyá rẹ̀ àjẹni wọn. lónìí ni kò ní dọ̀la ọmọ ayé ò dùn lórí ayé lónìí. torí mo dá mọ ayé mo dá mọ ayé. ajé ìdílé kíkọlọkọlọ ọkẹyìn. lè tó mú lórí. bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. òkú ẹyin ló fẹ́ dídẹ. àjọ ń lọ ní.